anabio si kosa abe kani on so luka mara eto mone wosoli ironi anabio wibe so luka mara eto muni uzoli anabio sobe anabio wibe omi to no ko to ja yo na now. Alaikum salam. Alaikum salam. Alaikum salam. Now, I'm going to go. Now, I'm going to look at my life. I want to be a Nabi. I want to be a practice Islam. But I'm going to be a Salwala. I'm not because of those Arabic. I'm going to be a Salwala. Oh, I know. Oh, I see. I'm not because of Arabic. I'm going to be a Salwala. I'm going to be a Salwala. Anabio si kosa abe kani on so luka mara eto mone wosoli ironi anabio wibe so luka mara eto mone wosoli ironi anabio wibe so luka mara eto muni wosoli anabio sobe anabio wibe omi to no ko to ja yo na won ni lo re to so mi o ja ri gbo be bi owo bere wa ni wa lo lo ta ko hadithi sallu kama ra'aytumuni usalli a lo ni ko sin kan tun je be bi ta re ba muhammad sallallahu alaihi wasallam ni e kirun e gege be se ri tin ki e da ko olodun de so fun wa lo alqur'ani pe la qadika na da ko fi rasulillahi uswatun hasana ba nabi ti awo ko se ni be fun lara nabi e da ko nabi wa kirun laye o ya wa wo ko se ni bi won abi o ye ka wo ko se bi se mo hadithi ti qur'ani ba ta ko hadithi le yi ni sa alqur'ani yi tun support re ni o iwo de won tun lo tako yi o na olodun de ni e mu anabi ni alawo ko se e je ta be mu lawo ko se ni se a wa yo bi irun kale ta ba ti mu lawo ko se ni bi irun e dakun se ati ma lo so luka ma ro aitu mu ni usali a be mu lawo ko se a wa ngba we ko se ngba we se ati ma te loro re bawo a wa mu lawo ko se a wo ko se lo wa ni amu anabi na wa ni e mu mi lawo ko se ni bi irun bi mo se kirun na ni e se ki iwo de iwo tako se ri pe a lo olodun loku ti a mo be lowo ba fun kana ko ma sa sanu eni kokan Allah wa ara mo se gbo tawon yan so nisin de ekeji o ni Imam Sarafi o ni Imam Malik o lohun tele mo sa Malik o ni de won pese mo mo Malik ko lori oro bi mo naam ben jazakum Allah khair eseun jazakum Allah khair ah inu gba to tin pe lata aro best caller ni holiday wọ́n ní inú tó sọ nínú àwọn òrùjú rẹ̀ náà lóòótọ́ wọ́n ní Imam Malik rahimahullah ẹ̀ mọ̀ pé níjọ́ ń wá ìgbà tó gún kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ sọ ibùkọ́rí òṣèṣọ ibùkọ́rí àwọn olèkàwé náà ló pariwo ńjọ́ náà pé àwọn ìgbà bùkárí o àwọn ti jùmọ́ sàbí bùkárí kalẹ̀ wọ́n dàbí málìkì o làwọn wà lé lórí ká sì mọ́ gbàgbé kàwú mi náà sọ pé ẹ mú àtá Imam Malik gbogbo ẹ sọhíhù ni ayébẹkọ àwọn ọrọ tá a wá ń dìskọọsì yìí ní tí Imam Malik dúró lé lórí òun rèé hadithi táwọn tako yìí òun náà ni ọrọ lọdọ Imam Malik rahimahullah rahmatan wa sallam sábà wa kẹ Imam Malik rahimahullah so tó bá dé lẹni nísìn tó bá níbi tí Imam Malik dé òun gbẹsẹ Imam Malik kú. Imam Malik ọ wá ní tí n bá onífàṣúrù fi ra yìí ó ní ẹwọ ẹjọ tí n bá da ẹwọ ra yìí ẹgbẹ làákà yìí yẹwò. Ẹgbẹ́ yẹ̀wò nílà aká yìí ti ń bá fi dájọ́ ó ní kúlù máa wá fakàlù kìtàbà wà zunna yìí tó bá ṣe rédè ti ọlọ́run àtànàbì fàkùsù ẹmu àmì yìí tí ó bá bá alikitaabu wà zunna mu fatirukuhu Imam Malik ni ẹjúlẹ̀ ẹ̀ má lò ó èmi wá rí wípé ọ̀rọ̀ kàfàrà nínú ramadana pé yẹn báyàwó ẹ̀ lásìkò lọ́sàn-án ramadana ipe kọ́ wa gbá wẹ̀ 60 láti fi tánra kàfàrà rẹ̀ èmi rí wípé ọba ẹ̀kẹ́ Malik ilẹ̀ bá lọ gbẹ́sẹ̀ lé èmi sọ wípé Imam Malik tó gbẹ́sẹ̀ lé ni agbẹ́sẹ̀ Malik kú ń bẹ̀ èmi sọ wípé Imam Malik tó gbẹ́sẹ̀ lé ni agbẹ́sẹ̀ Malik kú ń bẹ̀ èmi sọ wípé Imam Malik tó gbẹ́sẹ̀ lé ni agbẹ́sẹ̀ Malik kú ń bẹ̀ òun ló ní ká gbẹ́sẹ̀ wọn ní agbẹ́ kú ń bẹ̀ tọ́ra rí ntọ́ yàtọ̀ sí tiẹ̀ ó ní ntọ́ bá ti yàtọ̀ sí tòun ẹ ju tòun lẹ̀ ẹ̀hún ni ẹ mú. Ẹ̀yin ò lè mọ júwe táwa ti ń sọ ń pa wọn pípé àwọn eléyìí ò kanlẹ̀kanlẹ̀ níbi tán lọ́wọ́ láfàá àtọ́fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tó bá kàn ti pé wọn ẹnìkan kan sọ pé ọgbà àdìsá bí ìwé rán owó ni mo gbà á àdìsí muhawiya owó ni mo gbà á bọ̀ tóun bá ti wá rí yìí tó bá tóun. Ṣé ara àti muhawiya tàbí ìrira
Hadeeth ya meji won mi ma tele. Abeji ba ri pe o le se mi lanfani ti mo kan ri pe a le fi se tarhib wa ti targhib fun awon iyan ni kan loku. So yin tun ba jo mo fe nu won oni won te ba yen pa lo Bukhari to. Ita ni Bukhari ba gba Hadeeth to de Olorun wa e ri pe wo mu. Ba yen gba Abu Huraira to yin na tan lo kuro o kuro o kuro. Injo to ba fi so n to ba ti won lara mu Hadeeth Abu Huraira ni wo ko ti. Muawiya tan pa ri wo pa ri wo pa ri wo. Injo ba ti ba ti won lara mu o na ni wo ko ti. Oni Abu Huraira nikan lo gba Hadeeth oro kafaro wa. Anabi Muhammad sallallahu alaihi wasallam Umar nikan lo la lafia o gba wa ni Hadeeth innama al-a'malu binniyat. Hadeeth yi gbogbo won ma nlo. So Umar nikan na ti dagba yi wa. So Hadeeth ti Umar dagba wa na ajoji to pe ni yi na. O si wa gba yi to gbe leyi. So awon le yi o leyan kankan tan gba bara o. Won a babara Maliki, won a babara Shafi, won a babara anybody. Won iwo wo lo kan soro to fe bo wa. So anybody ti soro to fe bo won. Oh no, ni one tell you all on it. Allah Ta'ala.